nigbo se lo ta mi gboto ti bo gboto era gboto ah koda wahala ti mo ne kan se o da mi laamu po o se ranu lana ben ah o ti di esuro ah o ti a se iru ibo ewo loyin se bi bo kan na ti mo gbe ro ko de ni ebonda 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 ah ah iru ki leleyi o di di esuro lomo olólà na ah ah bati bati e fe ran aba mu die ri ninu ero nisin ah eti se ogun re koda ah ibon yo mo se o ti te na kan ni o ti wo ni ati pe oju bona re gan ti fe yo mo fon danu bo ba ile mo se ran ibon lo ba o ta o la ba ni ah afi ka gbe fun alagbede jo na mo wi ah kini se bon yi e didi esuro gbangba gbangba se lo mo lo ari mi njo mi wa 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 yo si ki mi pa ti se ko ju nbo e mo bi ni mo lo da won ni kan nugo yi iya mi lo ron mi se iya re ron se o da o omo to re wa bayi ki lo ko re ri ibi dun e oro kan ni mo fe bo so bo se wo mi ode to boju ni mi ninu gbo yi ma bo le fun mi laye ki nkan ba o soro bi gbolo meji meta kan ewo bo ba je poro te fe ba mi so poro to se koko ni o ya ke duro ni aye ni pada bo tori mi fe lo dije fun ya mi eh se ki nkan duro kale ni abo nlo o pada bo rara o mu pada bo bi dun o da yin do di o ma pe o ori e ni fi duro o da o e se ọgbọ ẹ o bẹrù ya rẹ o bẹrù yẹ ẹ àfìgbà tí ẹtù yìí tó pọ̀ mí nínú pọ̀ bẹ́ẹ̀yàn ò bá fi tòkẹ́ tí alágídí ṣe yóò mọ̀ dẹ́sàdọ́rùn ògùn lákàáyé o wọ́n ṣe gbogbo mọ̀lẹ̀ koríko odò tí rú mìnìmìnì wọ́n máa jẹnumẹ́ lọ́wọ́ òfò ta ni mò ń wò yìí ọdẹgbẹ mi ìyá yín ló wà ọdẹgbẹ mi ìbínú o ti pẹ ju ìwọ ni ọdẹ alẹ kákun ó ṣe kókóra rẹ sọhún ìbídùn rẹ o mo lọ jẹ àsùn dálẹ ní àrùn ayédè mi ló ń jókòó ṣe lọpọpọ náà ẹ ọdẹ alẹ ọmọbìnrin kan mo pàdé rònà ní ìbídùn ló kọ ẹ ọmọ tá a wí ọrẹ wà níbi igbin mo sì bá sọ̀rọ̀ ó ní dúró sí àárín pé àwọn ìyá àwọn wọn ràn ó ṣe ni mo dúró dé mọ̀ pé wọn ṣe agbèmí lọ ni o. ajabo ló dúró dé. kí ló dé mò ń wúwo lọmọ pàdé yìí lọ́nà kí mo tún wá ká. àfàìmọ̀ kó mọ̀ lẹ́ lọ́wọ́ òfò ọmọ táwọn wí bá bọ́ ọba ilé dúró tó ọba rí ojú rí ọwọ́ o kọ́ wá fẹ́ kan dúró kó padà dé bá mi ní ìkọ́ mọ̀ pé àwa méjìlá wà lóògbó yìí ọdẹ wa ni ó bá ti yá ọkọ tẹlẹ nǹkan ọdẹ alẹ ṣọ wà já mi lẹ ni ọdẹ wa ni. ìtàgé ọ̀sẹ̀ yẹn ni ìlú wa ọdẹ gbèrú
ṣọdẹ wa gbọ mo se to pinpin en gbogbo bola taro hun ori ki si ri bayi ajen lo wo lodo na ajen lo wo lodo iyo mo dani ni e ma pinwo ṣùgbọ́n sí ló àwọn kó orí ẹ̀bùn ní ìjọ àmọ́ o ẹni tó bá pa gúnugún kò ní kọ́dún ẹni tó bá pa àkàlàmọ̀gbò kò ní kọ́ṣù ẹni tó bá lọ́wọ́ nínú ikú kátàkátà kò ní pé ọdún mẹ́ta ẹni tó bá ní kí láàṣì tá a bá ṣé wọn kò léwu wọ́n nígbàmígbàmí òyàgbà ṣé ọmọ pé irun ńlá kiri pọ̀ wá òjòjé nínú oko wọ́n tún ní àìláàrẹ̀ mọ́ òyàgbà ìkan ti ẹ̀ náà
akojú ọ̀rọ̀ mi gangan ni pé kò ní yà ọ́ lẹ́nu tí máa sọ fún ọ pé ìbídùn ti padà wá lọ́wọ́. Ìbídùn? Lọ́ọ̀dẹ̀ rẹ̀. Mo rò pé o ní ẹsẹ̀ṣẹ̀ pàdé ìwọ pẹ̀lú ọmọbìnrin. Ìbídùn ti ń wá mi wá. Ìyàwó mi àfẹ́sọ́nà. Àmọ́ kókó ọ̀rọ̀ tí mẹ́ ń bẹ̀ ni pé mo ṣetán mo fẹ́ gbé bí ìyàwó. N ò sì wá fẹ́ kọ́ bọ́ lójijì torí n gbọ́dọ̀ ṣe nǹkan kan lẹ́yìn ẹ̀. Ṣé ní kíákíá.